àló ti dogun ó ti dogun ó ti dọdẹ báyìí àwọn US láwọn ò ní gbọ́ terrorist Nàìjíríà láwọn ò ní gbà ká jẹ́ dúró kẹ́kùn dúró ká wá fi ìrẹ́kùn ká fi lájá lọ́wọ́ ká wọ ẹni tí ó máa tẹ́ ǹjẹ́ o fẹ́ mọ̀ wípé àdó olóró tí àwọn Amẹ́ríkánà tó jù Kasagboa ó di Sokoto ọ̀pọ̀lọpọ̀ tó sọ wípé wáì tó ṣe jẹ́ pé Sokoto information tẹ̀ wọ́n l'Amẹ́ríkà létí wípé ní ọjọ́ yẹn gangan àwọn terrorist leader ISWAP ISIS gbogbo wọn ṣe meeting ní Sokoto orísun wọn níbi bẹ̀ ìyẹn ni wọ́n ṣe wò pé ẹ ní délé pé ẹ máa kú jálajàla ní ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wọn tó wá láti outside àtàwọn tí Nàìjíríà bẹ̀ wọ́n páyín o ẹ rí pé wọ́n pariwo wọn síta ẹjọ́ ṣe sọ́tànù ṣàṣì bẹ́ẹ̀ mo ní ẹ bá wa ṣẹ́kàn ní ká lè mọye wọn tó ṣìkú ní o ṣé mọ̀ pé bó ṣe ju àdó olóró sí Sokoto báyìí àwọn Zamfara àwọn terrorist náà ní Zamfara lọ́hùn àwọn náà retaliate gbóà ní following day ṣé wá fẹ́ gbọ́ the latest America ti wá resume finally wọ́n ti yí pé báyìí pé yes woro sí woro ni ó na US resume surveillance flight over northeast Nigeria after Sokoto airstrike. The United States resumed ISR operation today on ISWAP in the Sambisa forest, Borno State in northeast Nigeria after a pause of 1 day following the strikes in Sokoto State. He explained that Sunday's operation targeted the Islamic State West Africa province, ISWAP, the ISIS-affiliated active mainly in Nigeria's northeast and the Lake Chad Basin. Flight tracking records revealed by open source analysts show that the U.S. began its current ISR missions over Nigeria on November 24, with aircraft taking off from Ghana, a key logistic hub for the American military in West Africa. Amẹ́ríkà ti resume padà ká dẹ̀ máa dúró ká máa gbọ́ kóbá bọ̀nú kóbá Sambisa forest kóbá alẹ́ ní délé pé Amẹ́ríkà ti bínú tán o Amẹ́ríkà ti yarí o ṣé dẹ̀ mọ̀ pé àwọn terrorist Nàìjíríà náà àwọn náà fẹ́ gbà o bí Amẹ́ríkà ṣe ju tiwọn àwọn náà retaliate bá jẹ́ mi làwọn normal people tó wà ní north yẹn tí wọ́n ṣe terrorist ṣe ló yẹ kán kúrò for now kí wọ́n lè rí àyè clear gbogbo wọn tó jẹ́ terrorist ńbẹ̀ yẹn àti ex-governor president àti ex-minister senator àti president àti emir àti all of them ẹ jẹ́ kán ju kinní yẹn sí wọn torí wọn léso oore kan tí wọ́n fẹ́ fún wa Amẹ́ríkà náà ti resume wọ́n ti resume gbogbogbò wọ́n ti resume ẹ̀ ó di north kàdé máa gbọ́ ní ibi tí kinní yẹn máa jábọ́ sí bóyá ó dẹ̀ pé Sambisa forest lélẹ́yìí lọ the next one yìí àti ọ̀dọ̀ àwọn ISWAP bàbá Tinubu àkànbí olódòdè ṣe bí bàbá rẹ ti ṣe ó yá ṣeré bẹ́ẹ̀ ṣe bá sọ lánàá tí bàbá ní 4 helicopter 4 òun ló ń bọ̀ láti Amẹ́ríkà ó dẹ̀ wọ́n ti láǹdì nìyẹn ṣé kò yùn mọ́ ẹ ó yùn mọ́ mi tẹ̀rín ni ìwọ tó bá wá rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ tó wá ní kò yùn mọ́ ẹ ẹni bí ni ẹ ó yẹ ká yẹ ẹ lọ́wọ́ wò ni o ṣé o máa yọjú tí ìwà tèmi ti pariwo nǹkan tó ṣẹlẹ̀ yìí pé kó ṣẹlẹ̀ ó wá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìwọ yẹn tó ti pariwo tajọ́ pariwo ti pẹ́ ìwọ yẹn ló tún wá rí nǹkan pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn irọ́ ni kinní kan ìkà ni wọ́n bàbá Tinubu kan ẹni ègbé ló lè máa sọ bẹ́ẹ̀ lásìkò yìí o ìwọ tó o bá rí tí Amẹ́ríkà ń dá sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí àbó ò tí ì rí àwọn terrorist bó ṣe sá káàkiri ni wọ́n ń sá káàkiri wọ́n náà sá lọ wọ́n ti sá kúrò ní north nsìn wọ́n sá káàkiri everywhere wọ́n sá padà sílùú wọn ó ní mo ṣe ń pé ẹ̀yin tí ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n máa ṣí bọ̀bọ̀ wọ́n á ṣí bọ̀bọ̀ wọ́n á ṣí bọ̀bọ̀ wọ́n á ṣí wọ ilẹ̀ káàárọ̀ òjíire o ẹ má sùn lé o mo sọ tèmi fún yín o ẹ má sùn lé o ọ̀rọ̀ yẹn ti kọjá rádaràda o bàbá Tinubu ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run
ọmọ olódòdẹ àkànbí olódòdẹ ọkọ olúrẹ̀ mímí àkànbí olódòdẹ alẹ́ ṣe yìí inú mi dùn sí ẹ ṣe torí tí ẹ bá fi àyè gba àwọn US nǹkan tó ṣẹlẹ̀ yóò lè ṣẹlẹ̀ na má you be àkànbí olódòdẹ na má you be ṣùgbọ́n ẹ wá o bàbá mo tún wá come across nǹkankan wọ́n ní federal government seek Turkey support over insecurity bàbá ẹ má ṣe yẹn Gumi ni gbogbo wárí tó pariwo sí online gbàrà tí àdó balẹ̀ ní north tó ń sunkún àwọn terrorist brother ẹ̀ tí ò lè mú mọ́ra òun ló mú idea wá wípé stage tẹ́ fi lọ invite tẹ́ fi support yìí partner pẹ̀lú àwọn US ẹ ṣe invite àwọn Turkey ẹ má dáhùn o bàbá ẹ má ṣe yẹn the same Gumi tá a sọ yìí àwọn northern leaders and others tó mọ bí tí ọ̀rọ̀ máa bẹ́yìn yọ sí oníkálukú wọn ti yọra wọn lẹ́yìn Gumi wọn láwọn ò mọ̀ rí o wọ́n ní àwọn òràn níṣẹ́ gbogbo iṣẹ́ tó bá wù kó máa jẹ́ lórí ọ̀rọ̀ terrorism kó mọ̀ pé òun lòun máa fi orí fa àwọn ò ní bá dá sí as a matter of fact wọ́n ní Gumi o wọ́n ní kò represent àwọn ní north o wà á nírọ́ ni wà á gbọ́ fúnra ẹ̀. Well, Sheikh Gumi is entitled to his own opinion. I've said my own, that we should seek for help where we can get genuine help. Terrorism and terrorists are nobody's friends, and we must avoid giving it any political or religious connotation. The narrative should be about securing lives and properties of Nigerians, and not any particular section or any religious belief. This is a collective war for Nigeria and by Nigerians and its friends. The target was actually not Jabo in Tambo local government, but an enclave in Tangaza local government of Sokoto State. And I recollect that while serving as governor of Sokoto State, we have had issues of Lakurawa in the same sub-area of Sokoto, in particular Tangaza. Show understand the federal government has disclosed that it has approached Turkey for assistance in addressing Nigeria's worsening insecurity challenges. President Bola Tinubu made this known on Friday during a meeting with a delegation of the Christian Association of Nigeria, CAN, led by its president, Archbishop Daniel Okon, and his Lagos residence. The mood of the nation is peaceful. Although our ungoverned space are so large, the challenge is real, but we will surmount it. We are very religious and prayerful, and we need your focus, vigilance, and operation, the president said. Lọ́rọ̀ kan ṣá, Bàbá Tinubu láwọn ti lọ síkì support àwọn ará Turkey, ipe kí wọ́n wá fún wọn ní support against insecurity nínú Nigeria. Ìwọ tó wá sọ wípé ìjọba Bàbá Tinubu kò wà competent. Òun ni ó ṣe lọ síkì support kan wá kún wọn lọ́wọ́ láti eradicate terrorists. Mo tún béèrè lẹ́ẹ̀kan sí kí ló dé tí Jonathan ò rí ṣe. Ṣebí Jonathan competent àbí kí ló dé tí ò ṣe yìí. Ìgbà tí Buhari wà ńbẹ̀ kí ló dé tí ò ṣe the same thing. Tó bá jẹ́ lórí ìgbésẹ̀ tí bàbá gbé àkọ́bí olódòdè lórí ọ̀rọ̀ insecurity. Ní tèmi mi ò jẹ́ báwọn péjọ ọ̀tẹ̀. Mo ní tèmi àkànbí olódòdè. Mo ní lórí ọ̀rọ̀ security fún gbogbo ọmọ káàárọ̀-o-jíire àti gbogbo Nàìjíríà. Mo láàdúró tì yín lórí eléyìí sẹ́. Mo ní tèmi mi ò jẹ́ máwọn péjọ àbòsí. Ọwọ́ mi màrè funfun nẹ́nẹ́. Ṣé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn láìkí ẹ̀ ni? Ẹ jẹ́ ká support bàbá on this one. Wàláì wọ́n get here. Yes! Torí the northern leaders and elders, the last thing ever tí wọ́n lè ever rò wípé wọ́n lè fẹ́ ṣe àbí anything tó lè ṣẹlẹ̀ látọ̀dọ̀ bàbá Tinubu. Wọ́n believe wípé bàbá Tinubu lè partner pẹ̀lú US or any other person. Ṣùgbọ́n bàbá Tinubu ẹ wá. Turkey. Ṣé mọ̀ wípé Turkey is one of the Islamic country nísìn. Before, according to the history, Turkey tẹ́lẹ̀tẹ́lẹ̀ Christian òun ni majority population wọn. Mi ò wá defend ẹ̀sìn kankan o, àlàyé ni mi ni kò gbọ́ o. Tó bá dẹ̀ fẹ́ believe lọ ṣe research ẹ̀. According to the history, Turkey majority àwọn Turkey la máa ń pè wọ́n Germany Christian náà pé. Ṣàdédé làwọn fanatics yìí bó ṣe penetrate wọ àárín wọn náà nìyẹn. Lọ́rọ̀ kan ṣá
ìjà ayé fi ní làkàlàkà toríṣiríṣi ogun ẹ ti mọ̀ wá àwọn fanatic Islamic now dandan you must become an Islam by force bọ́n ṣe kí ni wọ́n Islamize Turkey bàbá Tinubu àmọ́ history o wọ́n Islamize Turkey lẹ́ni bóyá lẹ máa rí any Christian mẹ́mọ́ àbí very few as a matter of fact wà tèmi jọmọ̀ wípé it's part of an Islamic country bàbá èmi ìbáníkà má jẹ́ ká fi dúdú gbo dúdú lójú o kò lè mọ́ o fúnfò lè jáde mẹ́ o àwọn Turkey how are you sure Daddy Tinubu wípé wọn máa ṣiṣẹ́ pẹ̀lú láwọn ará bíi bàbá mo kàn ní kí pàkíyèsí yín sí ni o ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá ẹ̀ tó bá wa já wọn lẹ́ẹ̀kan sí àwọn ò fẹ́ ṣubú yín lórí ọ̀rọ̀ security iṣẹ́ irọ́ àṣepẹ́lẹ̀ máa ṣe àdúró tán àwọn ibi tẹ́ bá fẹ́ ká dúró sí ká mọ́ ti pa ẹ jẹ́ ká mọ̀ ẹ bá wa sọ fún bàbá Turkey tẹ́ ẹ ń lọ yẹn ṣé kò ní bẹ́yìn yọ ṣé wọn ò ní gbàbọ̀dẹ̀ fáwọn tẹ́rọ́rìsì nínàtì tá a sọ wípé ọmọ ìyá wọn nínú ẹ̀sìn ni pé mùsùlùmí kan náà ni wọ́n ṣé kì í ṣe wípé àwọn Turkey àpàdà wa máa pa Nigerian military against the terrorists bàbá ẹ̀rọ lẹ́ẹ̀mejì o Turkey will be the last country tí máa ever sọ wípé kẹ́ lọ seek support wọn ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ọmọ káàárọ̀ òjìrì àti gbogbo olólùfẹ́ bàbá Àkànbí Olódòdẹ bàbá Tinubu kí lẹ rí sí ọ̀rọ̀ yìí advice wo la lè fún bàbá ṣé kí bàbá kọ́ máa go on sàn pẹ̀lú Turkey support àbí kẹ́ kí bàbá rọra reverse kan wá bò mí ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ gbogbo gómìnà ló máa ṣẹ̀wọ̀n mi ìrírí eléyìí o 35 governors tán ẹ dúró ná ṣebí 36 states make Nigeria plus FCT Abuja make 37 out of the 36 ló máa wẹ̀wọ̀n àṣírí àwọn gọ́fúnà ti tú àṣé gbogbo owó tí bàbá Tinubu ń pariwo láti ọjọ́ yìí pé àwọn ti triple kò ṣe double iye tí wọ́n gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní revenue wọ́n ibo ni wọ́n kówó sí tí gbogbo wa ń pariwo àwọn SERAP wọ́n ní gbogbo ẹ̀yin gọ́fúnà ẹ máa faṣọ pé orúkọ ọba including Minister Wike wọ́n náà ti kówó jẹ o gbogbo owó tán gbà lówó subsidy tí wọ́n kó fún wọn wọ́n ní wọ́n lè àkáǹtì fún gọ́ọ̀nà Mákindé lẹ́yìn ẹ̀yin gba 50 billion ní ìgbà tí àwọn tó wá ju àdó olóró nìbàdàn tí ilé bàjẹ́ tọ́nà bàjẹ́ 50 billion ẹ̀ẹ́dẹ̀ compensate àwọn tí wọ́n jẹ́ casualties àwọn victim ẹ̀yin nu ọlọ́run ẹ jẹ́ àwa gbọ́ fídíò. Governor Makinde got 50 billion. You got a 50 billion naira in support of the explosion in Ibadan. He never said that tonight. So the president can say the explosion is not worth more than 10 billion. Okay, all right. The president went ahead and gave you the window to be able to contain those challenges and give you 50 billion. That 50 billion did not come into your coffers of your state. It came with you coming to interface with the president because you came and said you met with the president. You only said a part where you said the president told you that go and organize APC for me, and I said I cannot organize. But you did not tell Nigerians what the president did for you and did for the good people of your state. Let him say I'm lying. Can you verify that? I'm not here to come and tell stories I can't support. Because, you know, this is live television. Excuse me. I don't want to come here. I don't want to come here and be showing federal government documents and transfers to your state. I was once a governor. I must stand very responsible to allow the documents of government to be flying on television. Ṣé lóòótọ́ ni nǹkan tí bàbá Fáyọ̀ṣe ex-governor ṣé lóòótọ́ ni nǹkan tí wọ́n sọ mẹ́yẹn ipe governor Mákindé president Bọ́lá Ahmed Tinubu gbé 50 billion lẹ́yìn lọ́wọ́ kẹ́ fi compensate gbogbo àwọn tí wọ́n jẹ́ victim nígbà tí wọ́n wá ju àdó olóró tẹ́ sọ wípé termite ni àwọn kan wá láti Mali tán wá wakùsà ni ó yá gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ victim a rí yín ní hospital èyí tí ìfun ẹja èyí tápá ẹja tó di mèkútúrú mèṣàṣà ìtẹ́sẹ̀ ẹja dànù èyí tí ilé ẹ̀ tó lọ sí ṣé governor Mákindé compensate yín nínú 50 billion ṣé mọ̀ nǹkan tó ń pè ní 50 billion 1 billion lásán 1 2 3 4 5 50 billion governor Mákindé ẹ máa bọ́ síta wá ṣàlàyé fún wa a máa fà já ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ
SERAP sues governors. Wike over 14 trillion naira fuel subsidy saving. Hey! Àwọn governor ti báyé Nigerians jẹ́. The Socio-Economic Rights and Accountability Project has filed a lawsuit against the 35 state governors and the Minister of the Federal Capital Territory, Nyesom Wike, over their alleged failure to account for the spending of about 14 trillion naira realized as fuel subsidy saving. Hey. Other respondents includes the Office of the Accountant General of the Federation. Hey. SERAP said the governors and the FCT minister have collected trillions of naira as increased allocation from the Federation Account Allocation Committee following the removal of fuel subsidy in May 2023, but that the funds have not translated into improved access to quality healthcare, education, and other basic service for poor and vulnerable Nigerians. Hey. Àṣẹ́yìn gómìnà, àṣẹ́yìn ni problem wa, àṣẹ́yìn minister, senator, àṣẹ́yìn ni bàbá Tinubu dẹ̀ sọ kíní yìí o. Wọ́n tún ṣe nínú fídíò tó wà online wípé go and meet your governor, ask them what are they doing with the money tí wọ́n receive location allocation tí wọ́n gbà láti federal wọ́n ní iye tí wọ́n gbà allocation ni tí wọ́n gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìgbà tí bàbá débẹ̀, bàbá Tinubu tó débẹ̀ tán yọ subsidy wọ́n ní ×3 iye yẹn ni wọ́n gbà. Ọ̀pọ̀lọpọ̀ wa ni I believe bó tilẹ̀ jẹ́ pé mo ṣe díẹ̀ nínú fídíò yẹn náà, ṣùgbọ́n mo notice pé àwọn aráàlú wọn kì í fẹ́ wojú àwọn governor àbí minister wọn. I really don't know, but these are the major problems tí ìwà àtẹ̀mí ní àwọn governor gangan ní ìṣòro Nigerians this time around. Can you imagine? Governors, about 35 governors, including Nyesom Wike, the minister of FCT, l'Abuja bẹ́ẹ̀, wọ́n ò lè account for good 3 years, just 3 years, wọ́n ò lè account fún 14 trillion naira allocation fees tí President Bola Ahmed Tinubu tó kó fún wọn, fún healthcare, fún education, fún ìgbésí ayé ọ̀tun, fún ìgbésí ayé rere fún aráàlú, wọ́n ò lè account fún 14 trillion naira. Oh my God, that is a lot of money. God. 14 trillion naira. 35 governors are going to court, including Wike. I know Wike ṣì máa ṣẹ̀wọ̀n lẹ́yìn ìjọba. I know Wike ṣì máa ṣẹ̀wọ̀n lẹ́yìn ìjọba. I know ẹ̀yin governor ẹ ṣì máa ṣẹ̀wọ̀n lẹ́yìn ìjọba. Ẹ ti rógo. Bàbá Tinubu, ẹ wọ́ọ̀dì gbogbo wọn. Ẹ wọ́ọ̀dì wọn. Ẹ̀yin SERAP. Ṣé ẹ mọ̀ pé ti fáìlì lawsuit? Ẹ má jà padà gbọ́ pé nǹkan kan ṣe kinní kan o. Now, Governor Makinde, kí lẹ fi 50 billion ṣe? Ẹ̀yin victim, mo ní di yín, àìrà níbi comment section. Àbí kẹ́ pè mí sórí telephone number +49 1521 74 50243. That is my telephone number. A fẹ́ confirm bóyá ẹ̀yin victim tí ó ṣẹlẹ̀ ní ìgbà tí bọ́ǹbù tí àdó olóró dún gbàm ní Ìbàdàn about a year or 2 years ago. Ṣé Governor Makinde compensate yín àti gbọ́ nísìn 50 billion naira? Oh my God. 35 governors ẹ ti jẹ Nigeria run, ẹ ti báyé Nigeria jẹ́. After all, 36 states make one Nigeria. 36 governor la ní plus FCT make it 37 ìyẹn Wike. Out of the 37 plus the Wike make it 37. 36 of them are going. Wọ́n lọ jẹ́jọ́, wọ́n lọ káwọ́ sẹ́yìn bẹ́ẹ̀, wọ́n á faṣọ pépé roko ọba. 14 trillion. Ẹ̀yin 36 governor yìí ká níyìn ò lè níyìn. Nigerians ó yẹ kẹ́ gé wọn jẹ. Yìí ká níyìn o. Ẹ̀yin lẹ jẹ́ kí everybody máa lẹ bàbá Tinubu lóko wípé wọ́n release owó sílùú àṣírí yín tú. Bàbá Tinubu, ẹ bá wọn wẹ́wọ̀n. Ẹ fi wọ́n jófin, ẹ jẹ́ kán mọ irú ìṣẹ̀dá tẹ́ jẹ́. Ibi tó kó 14 trillion sí láàrin 1 2 3 bàbá 3 2 ṣáàtì pé sórí bàbá ti pé 3 years lórí àpèrè ni. Ẹ ti ná 40 trillion tán. Ó lè ní yín, ìkà ní yín. Ẹ̀dẹ̀ ń jẹ́ kí everybody máa rí pé bàbá yẹn ni.
mo sọ yìí mo dúró ní orúkọ tèmi ò yí padà ṣàánú mi jọ ń torọ lọ má wo ti wà mí àbí ọ̀rọ̀ ẹnu mi bó o like ìwọ kan bá mi share fídíò èkó kan gbogbo ọmọ Nàìjíríà létí pátápátá wọ́n ti pa wá tún kí ló dé má gbàgbé láti kún mi lọ́wọ́ bá mi subscribe sórí YouTube channel yìí má sì gbàgbé láti bá mi drop comment don't forget your like your thumb up bye for now.